mi ò mọ̀ bóyá ẹ ti rí Alubarika lórí Àpáta TV. Tẹ́ ẹ bá ti rí, tẹ́ ẹ dẹ̀ ń dúró de apá kejì. Comment, like, shares, òun ló máa fi hàn pé ẹ ń dúró de Alubarika apá kejì. Sinimá yìí kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́, ìrírí, ṣé ẹ mọ̀ pé ayé ń bẹ nínú ayé. Èèyàn wà nínú èèyàn. Sinimá Alubarika, òun ló ṣàlàyé gbogbo ẹ̀ fún wa. Like, comment àti shares yín ló máa fi hàn pé ẹ ń dúró de Alubarika apá kejì. Bẹ́yìn ò báyìí tí ì rí, ó yẹ máa lọ sórí Àpáta TV kẹ́ ẹ lọ wò ó. Bẹ́ẹ̀ bá ti wá wò ó tán, ẹ padà wá sórí ìkànnì yìí lẹ́yìn ìtàgé kẹ́ ẹ wá fi review yín sílẹ̀ ní under comment section wa. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí lẹ́yìn ìtàgé lórúkọ ìkànnì yìí níbi tí a ti ń ṣe àtúpalẹ̀ sinimá Yorùbá. Bí èyí bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín tẹ́ ẹ kọ́kọ́ ń ṣalábàpàdé ìkànnì yìí, ẹ bá subscribe kẹ́ ẹ tẹ notification bell yẹn kẹ́ ẹ lè máa rí gbogbo àwọn content wa bá a ṣe ń drop ẹ̀. Alubarika is an emotional 2026 Yoruba drama filled with family conflicts, spiritual tension, love rivalry, and powerful life lesson, featuring stars like AnikeAmi, Fisayo Abebi, Tosin Temi, Abiba, and Femi Adekola. This blockbuster Yoruba movie explores the struggle of a divided household where faith, jealousy, and destiny collide. Ẹ̀yin náà lọ sórí Àpáta TV lónìí kẹ́ ẹ lọ wò. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí lẹ́yìn ìtàgé. Títí ìgbà míì tá a tún fi pàdé, èmi àti yín a ò ní jọ ẹni tí wọ́n ń wá o. Ó dàbọ̀.